start with an opening prayer. Let me call on Pastor Ajaka to come and quickly do that for us. Thank you. We appreciate you because you never allow any evil plans to take charge of the day. We appreciate you over the chairman, the secretary, and every members of the committee. Thank you over the land, community, Igbo kingdom. We appreciate you over the kings and the chiefs. We praise you, Lord. We pray the Savior that exalted in the name of Jesus. Father, we want to start this press conference. We pray that as we roll out all the activities and the programs of event that we have, we pray, oh Lord, that you see us through all the events in the name of Jesus. We pray that Igbo will be at peace. The community will never turn into a place of chaos, and every of the developmental programs, and to make this year Igbo Day celebration a success, shall come to fulfillment in Jesus' name. Amen. Thank you for answering prayers. For in Jesus' name we pray. Amen. Thank you for the wonderful prayer. Once again, I welcome you all to the first conference of 2021 Igbo Day. Let me introduce the Alhaji Sulaiman Ayokunle, who is the treasurer of the planning committee. Thank you, sir. Next to him, we have Alhaji Sharif Junai, who is the vice chairman of the Igbo Day planning committee. And the big one, my Oga, I am loyal, sir. That's the chairman, Mr. Titi Lope Andrew Balogun, the CEO and of the Great Private School in Igbo. And next to him, sorry, I will introduce myself. My name is Idris Adekino. I'm the secretary of the Igbo Day planning committee. We will quickly go to the business of the day. I have welcome address by the chairman, sir. Good morning, members of the press. I am privileged to welcome the gentlemen of the press to this yearly briefing on the activities lined up for our town, citizens, and all dwellers to this yearly celebration on behalf of the entire executive of 2021-2022 Planning Committee. Our four parents started this remarkable yearly event precisely 33 years ago. So far, it has been priceless to date. This year's celebration takes the pattern of continuity of progress. The main purpose behind this foundational concept continues on this path. This year celebration is powered by technology and can be followed online via Zoom. The major events will be available to watch on mobile phones and other devices online in real time worldwide. We will kickstart this year's celebration with prayers, Iwure and Juma service on November 19, 2021 in the morning till 2 p.m. Afterward, award of excellence and dinner will be held with His Royal Majesty Oba Barrister Abdulsemiu Orimadegun Kasali, the Adeboruwa of Igbo Kingdom, in the evening by 5 p.m. Award of excellence will be accorded to indigenous of Igbo, Ikorodu Division, and recognized dwellers of Lagos State in general. Igbo Carnival, round fighting competition, and Igbo Hall of Fame is affixed for Saturday 28th November, Sunday 21st November 2021 as well. The last lap of presentation entails final stage of science exhibition, Igbopedia, cultural day, Earth Day, and welfare package delivery to benefiting elders in the town. The final of the football competition will also be held during the week as well as Oloja Day. Youth empowerment and youth gala and beautiful pageants to round up the activities. Friday 26th November is slated for tree planting day after an enlightenment
seminar on benefits of restoration of green infrastructure in Lagos State. The grand finale will come up on 27th November 2021 at Ikpoko Stadium by 12 p.m. prompt, where a renowned Fuji musician will entertain guests and well-wishers. This year's event will be rounded up with prayers and felicitations at a designated church in Igogo land. On behalf of the entire committee, I want to thank you all once again for listening. Question will now be entertained on any ambiguity related to all the aforementioned. Thank you. Following the other program we have here, unveiling of the activities for the program is the next item here. And I have the approval of the chairman to do that. Members of the president, we appreciate you for covering our education. Igogo Day 2021, being the 34th edition and 5th anniversary commemoration of Adebolua of Igogo Kingdom. These are the highlights of the program we have for the celebration. The theme of this year is celebration of greatness. We deem it fit to celebrate the greatness of Igogo Kingdom, to celebrate the greatness of the history of Igogo Kingdom, and to celebrate the greatness of ourselves. So start with which is today, Saturday 13th November 2021, that's the press conference. This is just to tell people now to the entire world. By next week, 19th November 2021, Igogo Day will be starting proper. On Friday 19th November 2021, we are going to have a new restrictive, the traditional prayer here by 7 a.m. Next is the mass service at Igogo Central Mosque. On the same day, we have a word of excellence for dinner with Oba Adebolua of Igogo. We have dignitaries such as Commissioner of Health, Professor Akin Abayomi, as one of the awardees. Why? The role the Commissioner played in coping the pandemic in Lagos State is worth of awarding it. Also, in the awardees list, we have Commissioner of Agri, likewise we have SA Works Lagos State Government. For the quality job the Ministry of Works in Lagos State is doing in the productivity division and Lagos State at large. On Saturday 20th November 2021, we are going to have the Igogo Day Carnival, whereby all clubs and associations, streets and wards in Igogo will find out to march in the presence of the Oba of Igogo, Oba Akosemi Olumadebu Pastor, the Adebolua of Igogo Kingdom. The venue is Adebolua Palace here. On the same day, we are going to have a public service day for our brothers and sisters who work in public service, either local, state or federal. And that will be by 4 p.m. at the Showcase Hotel. On Sunday, 24th November 2021, here in Palace we have the induction into Igogo Hall of Fame. This is a new program that this committee is introducing in Igogo Day program. Basically, it is to recognize some of our fathers, posthumous awards, and likewise those who are still living. On the same day, we have round prize competition at Igogo Stadium, and on the same day, we have Elders Night in Adebolua. The Elders Night is a new program as well for our Atalagawa, and they will come and dine and wine with the Oba of Igogo. On Monday, 22nd November 2021, that will be the final stage of science exhibition project. We have started that for almost 2 weeks now, and on that day we are going to have the final. Likewise, we are going to have Igogo Kidia Primary and Secondary School. The venue is Rotary Vocational Center in Igogo. On the same day, we have English and Yoruba debate and preliminary stage of athletics. On Tuesday, 23rd November 2021, we are going to have cultural day, Isheshe Lagba. We want to give room for our Baba. We are going to have cultural dance. Àpẹẹpẹ àwọn òṣèré alápẹẹpẹ ìfún abọ́sàn mẹ́rin níbi wọn rí máa péjọ níjọ yẹn pardon me to use our dialect. We are going to have Àṣà festival, we are going to have two Ìgbónúkó, Sàngétọ̀, and a room for Kẹ̀kẹ́ club. On that day we are going to have final stage of athletics venue in Model College. Wednesday 24th November we are going to have our F day to free health training. We are going to have the following
activities for the health program, free blood pressure check, free blood sugar check, free cervical cancer screening, free drug distribution, free minor surgery, e.g. breast, lung, and anemia repair, lymphoma, etc. We are going to have free eye screening and free glasses, and partnership with Eye Care Foundation for welfare package for elderly and less privileged in the community, which is popularly known as Aquano. This is being facilitated by our that's the final stage of Adeboruwa football competition we hold on that day. The venue Lagos State Civil Service Model College will be trying to 4 to 6 p.m. On Thursday, it will be a venue for our youth to enjoy themselves, to celebrate themselves. We have youth empowerment for that day. That is the venue for Bakatali Hall. That's the Rotary Center by 9 a.m. Next is Oloja Adeboruwa Day. Ọjọ́ ìjẹ́ ó jẹ́ ọjọ́ tí a yà lọ́tọ̀ fún àwọn ọlọ́jà ìgboro láti bá kábíyèsí ọba àgbọ̀sẹ̀mú orílẹ̀-èdè Kàkálì ṣe àjọyọ̀ ọdún àrùn tí wọ́n dé orí àlééfà orí àpèrè báwọn àgbàlagbà ti máa ń sọ̀rọ̀. In the evening we have the youth gala night and then we have Miss Adeboruwa beauty pageant. On Friday 26 November we have a very special program initiated by the Kabiyesi himself, that is tree planting. This we are partnering with Ministry of Environment and Water Resources, which we are getting the approval of the Honorable Commissioner of Environment in the person of Mr. Atunji Bello. Venue is Jimmy Benson Road, Igbe Road. Along that road, we are aware that Honorable Jimmy Benson facilitated 1.7 kilometer road project. Along that axis, we want to join hands with him to beautify that road. On this day, after this, we are going to have a seminar, and the guest speaker is the General Manager of Lagos State Parks and Garden Agency. The topic is seminar, benefit of restoration of green infrastructure in Lagos State. Venue is actually inside Oreyo Secondary School. Time is 10 a.m. Saturday, which is going to be the grand final, is going to be the D-Day. We have a special award for the special advisor to Mr. Governor, that is Barrister Kutumbo Philip Wahab. Special advisor on education is coming here in the temporary to come and receive that award. We deem it necessary to award him because of his young strike, his role, his contribution to educational development in Ibobo, Ikorodu Division, and Lagos at large. On that day, we have a popular musician, Prince Adewale Ayuba, tí wọ́n máa sọ̀kọ́ tó máa dìbò fún wa níjọ́ yẹn. So we are enjoying all sons and daughters of the local community, friends and family to join us, to come and felicitate with us. And on the last day, which is Sunday 28 November 2021, we started with prayer, and definitely we are going to end with prayer. By the special grace of God, pẹ̀lú kábíyèsí àtàwọn olóyè àwọn lọ sí lára àwọn ilé ìjọsìn ní ìlú láti lọ ọpẹ́ fún ilé ìfowópamọ́ rẹ̀. On this note, men of the president, I thank you and I appreciate your presence. Thank you, sir. Next is interaction questions and answers from president. Ẹ káàsán, orúkọ mi tàbí ìgbàgbọ́lájí láti iléeṣẹ́ Ojútólé. Mo kọ́ bẹ́ẹ̀ lu àwọn ìṣàkátẹ̀rù ayẹyẹ lọ́gbẹ̀ẹ́nu ẹ̀kúṣẹ́ ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo gbọ́dọ̀ fojú sùn ọlọ́run á jẹ́ kó ìwé bẹ́ẹ̀ ti fẹ́. Ìbéèrè mi ti fẹ́ béèrè àwọn kan ní pé ó kàn fẹ́ dákalẹ̀ owó ló ná yín. Ṣé ẹ ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn iléeṣẹ́ tó wà ní ìlú yìí àbí àwọn olóṣèlú tí wọ́n gbówó rẹ̀ fún àbí àpò ara yín lẹ́yìn tí wọ́n tẹ̀lé sí ogun nǹkan ibi tí ẹ dákalẹ̀? Ẹlẹ́kẹ̀ẹ́ tó fẹ́ lọ́dọ̀ yìí ni pé sára ètò tẹ́ ẹ dákalẹ̀ mo rí pé àríyànjiyàn máa wáyé ní èdè Yorùbá. Yóò jẹ́ nínú mi dùn pé ìgbogbo fi ọwọ́ lọ èdè Yorùbá sẹ́yìn. Ẹni ìbéèrè tó máa wáyé ní èdè Yorùbá àti èdè òyìnbó. Mo bó sì wà fún mi pé ẹ ti rántí pé ó yẹ ká máa ṣe àríyànjiyàn ní èdè Yorùbá. Wọ́n á lè pe irú nǹkan tẹ́lifíkà nìkan tó dáa ní ẹ̀bùnwó ló máa wà fún ẹni tó ń gba lókè nínú àríyànjiyàn náà. Ẹ ṣé. Any other question, please?
Good afternoon, everyone. I am Abayo and I represent Jova TV and News Connect. I want to leverage on what you said already to appreciate the organizers of this event because of the facts. Yeah, my question is this. The first question is, what strategy did you adopt in identifying the elderly who will benefit from the welfare program? What strategy did you adopt? And also for the youth, how do you intend to empower them? We have different empowerment. And in this 21st century, we want empowerment that would be realistic, that would be solving the problem of the moment. So what strategy or what kind of empowerment are you giving to the youth at this time? Lastly, some of the awardees are people that are not residents from what you have said, like 2 people you mentioned, Ohaba and the other person. So how did you come to the conclusion, and does it mean people who reside here can also be awardees? So that's the question. Do we have any? Good afternoon. The organizers of the 33rd People Day celebration. Good afternoon, my fellow colleagues. My name is Yakiru Seidu, the owner of the Mega Expression Media. Firstly, I want to applaud the organizers for the unique and the wonderful pattern that we are introducing to this People Day. Thank you. But I want to ask a question. The previous Igbo Day that we have been doing, it has to be targeted on a particular something. Seeing your own team, celebration of greatness is fine. All what we then we had here today to celebrate ourselves, to enjoy and be together. So, forgetting that even we are doing this program today is also a product of Igbo Day. This one, is there not going to be anything like fundraising targeted towards a particular project that we will be saying, okay, if the product of Google, is it just going to remain as just celebration that Lord is doing? I want to start on the system protocol. National Assembly is my name. Thank you, officer. My question goes to the final stage, the science and project exhibition. It's only meant for the private schools and the public schools to engage in this exhibition. That's number one. Then of what package you want to give the participants. In the sense that when it comes to the issue of project exhibition, and then at the final stage, you will not see something very tangible to see this participants compared to this whatever, maybe giving them a car or someone who wants a car whatsoever. What are the things you want to give to the participant at the end of the exhibition? Thank you, sir. Orúkọ tèmi ni Karim Abọ́ládé láti iléeṣẹ́ IPO. Ìbéèrè tèmi ni pé gẹ́gẹ́ bí a ti mọ̀ pé gbogbo àwọn ọmọ Ìgbòho ló máa jáde ní ọdún márùn-ún. Ìbéèrè tèmi ni pé kí ni àwọn ìlànà àbí ìgbésẹ̀ tí ẹ ti gbé lórí òfin tí ìjọba gbé lẹ̀ lórí COVID-19 tí gbogbo ayẹyẹ yìí máa fi kásẹ̀ lẹ̀. I am the General Secretary of Kano State City Oyo. I want to know what role the CDS in Igboho, what role do you expect the CDS to play throughout the program? Orúkọ mi ni Ọlámilé Kọ̀mísìlè láti African Super TV. Ìbéèrè mi ni pé ní gbogbo ọjọ́ tá máa lò fún àyẹ̀wò, báwo la ṣe fẹ́ ṣe ìfihàn nínú ọkọ̀ mọ́tò tó yẹ kó tún kẹrẹ fàkẹrẹ kò ní ṣẹlẹ̀ sà. This event started over 30 years ago. This is not a joke.
I would like you to mention some of the achievements. What are the things you have achieved so far? Then the chairman's address said that the event was started by the forefathers. Can you mention some of the purposes? Why was it? Why did they start it? Then you also mentioned an event called Olojade, which is, I want to assume that the traders are involved. And in most cases, you find out that shops are usually under lock and key. What kind of effect do you think it will have on the economic aspects of the town on that particular day? Thank you. The first question there, Mr. Taofeek Afolabi, from Ojútóyè, ẹ̀sọ́ nípa fundraising, mo fẹ́ dá inú òní pẹ̀lú èdè tí ẹni níbo la ti rí owó question yẹn ó tóbi díẹ̀, but mo fẹ́ lè mọ̀ wípé kí gbogbo ṣe program ìrọ̀kan program ìgbòmí àtúntàkì gbogbo business owner tó wà ní gbogbo pátá láyìnbọ̀ tó kọ́bọ̀ nítorí fásitì dájọ́ òun ni wọ́n ti àfihàn activity láti fi ayẹyẹ rẹ̀ and ìdílé tó yẹ pé at the end of the day we are going to account for every kọ́bọ̀ tó wọlé sí àti committee tẹ́lẹ̀. Mr. Abayomi from Ìjọba TV, any more strategy la fẹ́ fi àjọ how do we intend to empower the youth and our team? The fact is, the Adekunle Award of Excellence is not actually meant only fún ọmọ Ìgbòho. Nínú award yẹn náà, a ní àwọn ọmọ gbogbo. Lára àwọn láti rí the chairman of the local council development area, who is going to be awarded on that night for the exemplary role tí wọ́n ti ṣe láàárín apart of the local government, àárín that education that is administration constructed for the use of the local government of this kingdom. And how do we intend to empower the youth? Fine. Ẹ bá lọ káàkiri láàárín ìbẹ̀rẹ̀ wípé a ní center kan tí Lagos state government dálẹ̀ àgbè ní agency for mass education wọ́n wà ní ẹ̀gbẹ́ stadium. This center àwọn nìkan tí a partner pẹ̀lú because a ní ẹ̀gbọ́n àbúrò tí wọ́n ń kọ́ṣẹ́ ọwọ́ níbẹ̀. So lára àwọn ọ̀nà tí a fẹ́ gbà ní pé àwọn èèyàn àwọn student tó wà bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ graduate one or two of them àti ọ̀fíìsì wọn lára àwọn irinṣẹ́ tí wọ́n nílò ní afẹ́ fún wọn. Mr. Shakiru Seyi from Legal Expression is applaud us, thank you. You did a wonderful pattern, thank you. Sọ̀rọ̀ nípa project fine. Yes, gẹ́gẹ́ bá ṣe wọ̀n pé bí gbogbo táwà ní community hall and then gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ adarí wa Igboho Development Association Nigeria lára assignment tí wọ́n fún wa ní wípé we want to start off with Igboho town hall that the second grace of God this year. So the assignment given to us is to see how to lay a foundation for an edifice we can call Igboho town hall this year. By the second grace of God, that is the project we are targeting on. Thank you. Mr. Fashola Shakiru, ẹ̀bẹ̀rẹ̀ nípa science and exhibition. Well, mo fẹ́ fi dá yín lójú pé we don't only distribute to private school. Ìdíje mi ti bẹ̀rẹ̀ ní last week and I can assure you that we have participants from public schools and private schools in Igboho. Tẹ́bàdé Rotary Center, that is the venue the program is ongoing. Ẹ sọ̀rọ̀ nípa package, something tangible that we want to give to them. Mo fẹ́ assure you pé I understand your plan that when it compares to pageantry that the reward is more or less more befitting than educational program. But mo fẹ́ kẹ́ mọ̀ pé alága Igboho lè ta ní ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n, olùkọ́ ni wọ́n, and it's also a student, a PhD student, wọ́n mọ rírì ẹ̀kọ́ fún ìdàgbàsókè ìlú Igboho. We will never delegate the prize for
science and education there. We have fantastic for that. Karim Abolaji from Ikorodu 106.1 IKDFM rédíò tiwantiwa ẹ sọ̀rọ̀ nípa ìlànà tí a ti gbé kalẹ̀ fún COVID-19. Well, as you can see, our chairman and other committee members, we have our nose mask, we have free nose masks to not be used in all participants in our program. Likewise, we have the for work àti provide there for our definitely we are not going to jettison that. We will look into that because we know that government what do you call government roles on this definitely our no ní ṣe láì máa tẹ̀lé. Ibrahim Alawo from CBA ẹ bèrè pé kí ni role àwọn CBA. Well, from the beginning of this administration, we had a meeting with the chairman of the CDC on how to get a list of all CBAs because kábíyèsí kan nípa fún wa pé gbogbo CBA tó wà ní gbogbo báyé must actively participate, and I can tell you that we have over 100 CBA across gbogbo báyé 12 CBA that they people letter sí gbogbo wọn through the office of the chairman of the CDC, and I can tell you that over 90% of them have gotten their letters, and I know mo mọ̀ pé wọ́n ní ipa láti ṣe ìpàdánù. My CBA, for instance, àti ń gbìyànjú lára àwọn ìgbésẹ̀ tí a fẹ́ gbé. It's the review from African Super TV. Ẹ sọ̀rọ̀ nípa traffic management. Definitely we know that is the number one agenda of Mr. Governor from his team's agenda. And I want to assure you because you are bringing to LASTMA, men of LASTMA will show up to help us manage the traffic. And likewise, láàrin ara wa, àwọn náà ní committee tí a fún ní responsibility through the security subcommittee tí wọ́n máa wà in charge of that. And lastly, Mrs. Akosede from Fanga wọ́n béèrè pé kí ni àwọn achievement tí a ti gbé ṣe ní ìgbogbo, and then why ìdí tí wọ́n fi dá ìgbogbo ìgbè sílẹ̀, and ẹbí béèrè nípa question ọlọ́jà rẹ̀. We want to start with by the special grace of God, I work with the Lagos State government. I can tell you that when I was in secondary school, I was I went to go to the money, free jam for free TC through the activities of the Global Student Union, and we are ready to issue now. We are ready to issue TC forms to students in the school. Thank you. You are asked about achievement of Indogode program. Ó wà lára program wa pé at the end of this event we want to give out free TC form. And gẹ́gẹ́ bá ṣe sọ, we have health committee tí a sọ̀rọ̀ nípa àyẹ̀wò ọ̀fẹ́. Last 2 years we did surgery, free surgery, because people we have medical practitioners, we have nurse. So this year by the special grace of God, the power CBI, we are going to do that. Ẹgbẹ́ wa sọ̀rọ̀ nípa kí ni tí a fi ń ṣe gbogbo lè from history àgbọ̀ wípé mo lè kéré nígbà yẹn we started gbogbo lè from 1988. Ìdí mẹ́ta ni àwọn bàbá wa jẹ́ kó yé wa wípé wọ́n fi gbé gbogbo lè lọ́wọ́ dá sílẹ̀. Àkọ́kọ́ ni wípé for us to unite. Nígbà yẹn àwọn bàbá wa wà ní òkè òkun, most of them don't dwell in the community, so wọ́n fi gbogbo lè wọ́n máa fi ń kóra wọn jọ papọ̀. And secondly is to have fun. Àwọn àfi ń ṣe ìgbádùn, and lastly we use to raise funds for development of the kingdom. And lastly ọlọ́jà day. Ọlọ́jà day ilé jẹ́ ọjọ́ tó jẹ́ pé all the traders and artisans dey come around to felicitate His Royal Majesty Ọba Abdulsalim Orimalegun Kasali. Shops under lock and key. Well, I have never witnessed that in Igboho, that during Igboho day we lock our shops. No, they will witness it, and we are not planning anything like that because we know directly or indirectly those affect the economy of the country. We have people in the community who dey pay survive. So because we want to celebrate Igboho day, does not mean they should lock up their shops. I don't know if we will ever go reasoning to, and we don't have it in our plan as the secretary or the administrative head of the planning committee. We don't have it that on that day we are going to launch shops
To this end, I think I've been able to. No, let me. Before you wrap up, does that mean that in case anybody notices things like this, maybe abnormality, who do they report to? Anomaly like what? Like there's a touting, Igogo is known to be a peaceful area. There is coexistence. Amorawa, but in some cases, things like this, some people may want to hide under the umbrella to foment trouble, like touting. In case people notice things like this, who do you think they will report to? Then we are in the era of social media. Can you rule out any number that is contact social number? In case of contact person. In case of touting, or maybe people want to take advantage of it. I will start from Mrs. Foster. Thanks for the question you've asked. I'm at Yoruba English in Mama Soko. Like what my secretary has done, he has actually done justice to some of the questions. In addition, when you specifically ask about the empirical fact of what the Google Day celebration has given it, and a good example is where we are all gathered here today. This edifice was built with the Google Day proceed. So I think those. Hello. That is number one. This edifice was built with the fund of Igbogo by our predecessors. So, and in addition to that, we are looking into that line to raise funds for Igbogo Town Hall. Our elders are working on that to have a very good location of land for that. Now, source of fund. We have business owners who have contributed, SCDA, families in Igbogo community, sons and daughters, individuals, they've contributed. SME, a lot of them have contributed. So the source of fund is so far is very impressive. So far, it has always been impressive from the inception of this committee. So, on empowerment, on education, I want to applaud the educational committees. They've empowered secondary schools, business owners, and tertiary institutions for some of our sons and daughters that have performed brilliantly in their various institutions. So the educational committee is empowering them. So the educational committee, they've tried in that area. Now there is one germane question someone asked, that what are the criteria we use in identifying awardees? You say some of these awards, there is no way you can contest it because it's just like this is it peacock. Okay. You can easily identify peacock when you see it. Like, let's take for example the first female representative, House of Assembly representative in Igbogo, Hall of Fame. It's very easy to identify that, okay, this is the first person that have achieved this, and this is the first person that have achieved a particular sector. Now, on the issue of the award as well, when you reward people that are striving, àwọn tó ṣe ribiribi méje yàyà mẹ́fà, inú wọn máa dùn láti ṣe dáadáa. Mo wà nínú mọ́tò kan lọ́jọ́ kan, àwọn èèyàn wọ́n sọ̀rọ̀ gbogbo, and the only thing tó kọ́kọ́ sọ is to say, secretariat wọn, Igbogo secretariat is one of the best
àwọn tó wá sọ̀rọ̀ yẹn they are not even from Lagos State inú bí àwọn tí mo wà lọ́jọ́ yẹn they are from a particular state outside just a state in southwest that among all the SCDA that have been created during this dispensation Igbogbo local government is one of the best wọ́n dárúkọ mú kọ́ ọ̀rọ̀ adákẹ́ that is a kind of ọ̀rọ̀ ìwúrí tó yẹ pé inú èèyàn máa dùn tó bá lọlé àwò pé yes àwọn Igbogbo náà à ń ṣe dáadáa bẹ́ẹ̀ ẹ̀yàn tó dẹ̀ ṣe apá tẹrù irú nǹkan báyẹn ó yẹ ká lè recognize ẹ̀ so that a lè ṣe míì tó tún ju ìyẹn lọ ìyẹn náà rí bẹ́ẹ̀ ẹ wo COVID ẹ wo nǹkan tí commissioner for health tó ṣe lórí COVID you see bóyá torí pé a wà láàrin ara wa bí a lè má mọ ipa tó kó ọ̀wọ́n ìlú tó ní ẹ̀ka tó ní kunu gan wọn bí Lagos State ṣe àdírẹ́sì ẹ̀ wọn ò rí ṣe báyẹn irú professor yẹn ó yẹ ká pọ́nlé then àti náà ọmọ wa tó lọ sí yunifásitì wọ́n ṣe first class kábíyèsí ta nísìnyí His Royal Majesty Barrister Kasali Orímágbégún wọ́n fẹ́ nǹkan tó yẹ pa máa ṣe ó máa wú orí àwọn ọmọ kéékèèké so gbogbo àwọn ọmọ ìlú yìí tó ti ní first class a fẹ́ pè wọ́n kábíyèsí fẹ́ bá wọn ṣàpéjọ kọ́jọ́kù ká polongo wọn kínú àwọn ọmọ wọn tó àwọn ọmọ wa àwọn àbúrò wa náà tó wà lẹ́yìn sódà ọ̀rọ̀ ìjàgídíjàgan gẹ́gẹ́ bí madam ṣe sọ́lọ̀ yẹn nípa touting kó yẹn lè rí pé eléyìí ò ń ṣọ̀nà ọ̀nà ní pé kò kàwé ẹ kíwọ náà lè ṣe kí ni kò lè bọ́ bá jókòó kò ń ṣe pé kò máa nawọ́ sókè kò máa ṣe ọ̀rá ìsàfọ́ba kọ́ba bẹ́ẹ̀ jókòó tó bá mọ̀ wí ẹ̀ dáadáa ìlú yìí rẹ́dì láti ṣe kí ni láti recognize ẹ so adẹ̀ náwọn ẹ̀gbọ́n bọ̀dá bàbá tó wà láláwùsá tẹ́ pé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà a fẹ́ fi award yẹn dá wọn lára yá pé ẹ ṣe o gbogbo nǹkan tẹ̀ ń ṣe sílùú à ń rí o tá máa pè yín lọ́sàn-án tá máa pè yín lóru tẹ́ máa jẹ́ wa inú wa tún dùn atúní kọmíṣánná náà tó tún wá láti ìlú wa ṣé kò yẹ ká dúpẹ́ pẹ̀lú pé a ní àǹtí o a ní obìnrin tó tún jẹ́ kọmíṣánná inú gómìnà gan á dùn tó bá rí bẹ́ẹ̀ pé àwọn ìlú yìí wọ́n appreciate ẹni tó wá láti local government wọn so gbogbo àwọn nǹkan táwò kò ṣe pé akọ̀wé pé àwọ̀dì lágbájá òun ló fáìn jù ká lọ fún tàmẹ̀dù ló ga jù ń lù ká lọ fún àbí tàmẹ̀dù ló kúrú jù ń lù ká lọ fún kò ń ṣe bẹ́ẹ̀ ẹni tó gbà wọ́dì dábàá lọ wojú orúkọ gbogbo wọn ẹ rí pé yes ọ̀hún eléyìí wọ́n tó gba gbásù lọ́yẹ́ wọ́n dẹ̀ ti nípa nílùú yìí wọ́n ti nípa kò ń ṣe pé bóyá àkọ́lọ́ fi dáyàn lárayá pé òkè wá gbà ó wá jókòó tọ́ba ó then tẹ́ bá wo ìlú yìí náà nípa coexistence anáwúsá ní Ìgbò àjọ ń gbé lájọ́ àti àlàáfíà irú àwọn tó ń ṣe ètò báyẹn ó yẹ ká wò pé òkè ẹ̀yìn Ìgbò ẹgbà ò fún pé gbogbo nǹkan tí kábíyèsí ń fẹ́ gbogbo nǹkan tí gómìnà ń fẹ́ gbogbo nǹkan tí local government chairman ń fẹ́ gbogbo ẹ̀lẹ́ ń bá ṣe ẹ̀ báwọn èèyàn yín sọ̀rọ̀ wọn ìlú ń lọ irú àwọn èèyàn báyẹn ó yẹ ká yẹ wọn sí pẹ̀lú àwọ̀dù sódà tó bá délé ọ̀wọ́n náà sọ fún àwọn èèyàn wọn pé Ìgbogbo rere ni o wọ́n mọyì èèyàn o so ìyẹn kóyè jẹ́ lórí ọ̀rọ̀ àwọ̀dù nìyẹn á farabalẹ̀ ó ní àwọn kọmitì ta set up tó farabalẹ̀ tó lọ ṣe tó rìn jáde tó wádìí àwọn èèyàn dáadáa tó dẹ̀ rí pé àwọn eléyìí ti lápa nípa ọ̀nà tó tọ̀tọ̀ tó fún tọdún yìí o so lórí ọ̀rọ̀ aláwọ̀dù dé àti wípé kò sí báyìí bẹ́ẹ̀ o then lórí source of fund àti sọ́lẹ̀ kan ọmọ ìlú SCDA community sons and daughters wọ́n ti ń ṣe nǹkan tó ń wú wa lórí lágbára Ọlọ́run pláàni wa náà lẹ̀ lórí pé owó ta bá gbà lọ́dún ẹ wo nǹkan táwọn ẹ̀gbọ́n wa ṣe ibẹ̀ la jókòó sí tí ó máa ń ṣe irú eléyìí náà tó ṣe nípa gbogbo lè sábẹ́ gíla bá ti lọ ṣe meeting a dẹ̀ tún fẹ́ ṣe pé kó tún ju eléyìí lọ lágbára Ọlọ́run so gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé Aláròyé Mr. Shakiru ṣe sọ́lẹ̀ kan yẹn lágbára Ọlọ́run this year committee we have plan and with what we have been raising so far ilẹ̀ àwọn bàbá wa ti ń bá wa ṣiṣẹ́ lórí ilẹ̀ a fẹ́ kọ́ befitting community town hall fún gbogbo
so tí a bá ti rílẹ̀ tọ́wọ́n bàbá wa ń ṣiṣẹ́ lórí ẹ̀ lágbára ọlọ́run ìwòye ọdún tó bọ̀ a máa sọ nǹkan tínú wa máa jù báyìí jù bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ owó yẹn lórí ọ̀rọ̀ táwọn ọ̀yẹ́ ẹ ṣe gan. so lórí ìtẹ́ tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé ókè o ọlọ́run má jàre kò ṣe dáadáa ọ̀tá náà lè sáré pé ìtọ́ bá ní iṣu kan lọ́tún lósì well àwa ti ṣe sáǹpù kan bí ẹni pé ńgbà tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ fóònù nọ́mbà máa pe ti tèmi máa fi fóònù náà fún àwọn tajọ wà bí wọ́n á pe fóònù nọ́mbà wọn kò sí nobody is an island there tí bá rọra bọ́ta báyìí secretary mi ẹni pé tó bá gbásùn lọ́yẹ́ gbogbo ìbéèrè tẹ́lẹ̀ ẹni pé òun ló kọ́kọ́ dáhùn kò dẹ̀ tí ìgbèmí tí bá gbé máìkì fún igbákejì mi náà ìṣèǹtì náà ní akápò lé ẹ̀rí pé gbogbo owó tá ń gbà ẹ̀rí báyé sọ because àjọ ṣiṣẹ́ pọ̀ ní bọ̀ ìmọ̀ àkọ́kọ́ sọ fóònù nọ́mbà ti tèmi 09035221659 so kẹ́ pè wá lórí pé òkè o nǹkan báyìí ní ká tún sáré ṣe o nǹkan báyìí ní ká tún ṣe ní pé wá pàjáwìrì o so màá gbé fún vice mi Mr. Jinod so kọ́ pé fóònù nọ́mbà tuntun wọn náà. 08033093691 08033093691. ẹ̀ṣẹ̀ àjọṣe oníbàjẹ́ o àti ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o apart from that máa fi phone number lórí platform people kan resume Instagram Facebook everywhere la máa post àwọn telephone numbers yẹn sí in case of any contributions either by idea or in terms of monetary financial moral support we need support of everybody phone number 08039440469 ẹ ṣeun gan àjọṣe wọ̀ nígbàjọ́. One more time. 08039440469. 0813-7144-732. Thank you. I think, Doctor, we are going to bring the press conference to an end. To do a vote of thanks, I will call on the Vice Chairman, Ogata, vote of thanks. On behalf of the Planning Committee 2021 Imugude, their houses far away within the community, we have to appreciate them. I pray Almighty Allah will give you journey mercy back to your various destinations. Once again, I thank you all. We started with prayer. Please, we are going to end with a prayer. Dr. Abu Fatah, the closing prayer. Thank Almighty Allah who has helped us in the beginning of this first conference and the unveiling of 2021 in the building celebration. We pray to Almighty Allah as we are beginning with God. We pray to Him to guide us through the program. Amen. That at the end of the program we have a great honor to go and celebrate. Amen. And to go and give thanks to Almighty God. We also pray to all the gentlemen of the press that are here that Almighty Allah will give you safe return back to your destination. Amen. Al-Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alameen. Ar-Rahmanirrahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Thank you very much. The purpose of this program for culture and tradition is to awake people consciousness and let them know that okay, for every community you belong to, there is a way you can coexist in line with government rules and regulations. Then we have some of our old foods that are no longer aware of our kids. So this program, like we have Kokore, Ifoko, the Oloja Day, the Cultural Day, those things will come up and our children will also see it and families that are in diaspora will be able
to say, okay, this is how we still make this food and learn from it. That is one. And this particular year, with the celebration, is going to showcase what the Lagos State government has encouraging citizens to imbibe. That is preserving of the ecosystem, which the KBC is going to champion on. We are going to plant trees, and from them, KBC is going to enlighten people on the importance of preservation of the tree to the ecosystem and the community as a whole. We talked about the surgery, minor surgery. Yes. So, what kind of? Can you mention the kind of surgery? One of the surgery that will be taking place is the lump sum. Those that have a breast issue, that have not cancer, that have breast lumps. So our medical team are going to examine them, and they are going to take care of them. I mean, they will do the operation. It's going to be free. It's going to be free. So we've been doing it. This is not the first year we've been doing it. We've been little, all those minor surgery. So it's going to be free. And so far, people have registered. We have quite a number of people who they are not financially buoyant to embark on this surgery on their own. But the community is going to foot the bill for them through the contribution of our brothers and sisters who are in the educational line. So going forward, what's your final advice for the entire Ikorodu people and the well-wishers that are here? Well, I just want to re-emphasize that no matter how you grow in life, your foundation should always be at the back of your mind. You should always move back to the society. Like me, I went to Methodist Primary School, and when I see the school, I'm always happy. So we should all son and sundry should not leave the town and feel like, okay, I no longer belong to this town. Even if they have business, they should do what? They should bring part of their business down to the community. We have some of our brothers who are in diaspora. They've been contributing, and I want to use this opportunity to appreciate them. I want to use this opportunity to appreciate them. The whole society, the whole community has seen what they are doing, and we are going to publish their name. So I want to encourage all son and sundry that any day we are celebrating in the town, I'm talking about Ikorodu generally, they should try to assist morally, financially. They will all be appreciated. Your name again, sir? My name is Titilope Balogun. And the chairman? I'm the chairman of the Planning Committee for 2021 and 2022. Thank you very much. You are welcome. Thank you.